níbi ọ̀làjú ẹ̀sìn ìmọ̀le ìgbàgbọ́. Ẹ̀sìn ìmọ̀le àti ìgbàgbọ́ ní ìdá nǹkan rú. ló parẹ́ ń parẹ́. Bàbá ẹni wèrè lóríkì ẹni wèrè lóríkì wèrè ẹ ló lóríkì olóríkì kí lóríkì wèrè. adíyọtán ọmọ aládógún adíyàdá ọmọ òtòrò ẹ̀fọ̀n ìwọ ọmọ aládógún èmi ọmọ aládógún méjì wọn ìlú ọdà síra wọn tó bá ti dà rẹ bá pọ̀ bí dà rẹ lé ń lọ́wọ́ òtìtì tí dà rẹ bá pọ̀ síbò rẹ́rìn tó bá ti rẹ́rìn yóò ṣàdálẹ̀. Bàbá ṣé gbogbo wèrè lè sọ gbogbo ìyẹn fún. gbogbo wèrè kí tó bá jẹ́ wèrè ìyẹn lè sọ fún. àná ẹni tí mo gbó ńkọ́ tó jẹ́ wèrè amúgbó. wèrè náà wèrè jẹ́. wèrè ní oríkì. ọ̀kan nu. èyí sábà mi lórí tí ìrántí. àwọn tí jẹ́yìn nígbà tí wọ́n máa ń ra aṣẹ́ ńgbà kékeré tí wèrè máa dá a lọ́nà lójú ọ̀nà ni wọ́n kọ́ wa pé tá a bá ti káwí báyìí. a jẹ́ wípé gbogbo nǹkan tí Ọlọ́run dá lólóríkì tí. lólóríkì o téèyàn bá ti sọ bọ̀rọ̀ fún wèrè yóò rẹ́rìn kìkìkì tí ó sì wọ́ sí yóò ṣàdálẹ̀ oògùn mú ni. Bàbá ẹni tí ò bá fi kan sẹ́nu lè sọ. kò sẹ́ni tó oògùn ò lè mú sẹ́mi fọ́rọ̀ ọ̀fẹ́ la bá sọ. ọ̀rọ̀ ọ̀fẹ́ la bá wèrè sọ. la bá sọ. ẹ tún oríkì yẹ kì. adíyọtán ọmọ aládógún adíyàdá ọmọ òtòrò ẹ̀fọ̀n ìwọ ọmọ aládógún èmi ọmọ aládógún méjì wọn èyí ọdà síra wọn tó bá ti dà rẹ bàpò ti dà rẹ lé ń lọ́wọ́ òtìtì ti dà rẹ bàpò. Bàbá ọ̀dà tẹ bá wò dáadáa àwọn nǹkan kan wo lọ́lọ́run tó ń dá tó tún lóríkì. oríṣiríṣi ni gbogbo nǹkan o. àwọn ará àjọ wọn wá ìtàn pípọ̀ borí bá ń fọyàn wọn ò pè é. bó lẹ ṣe máa pè é. ó pè é yóò rọ̀ borí bá ń fọyàn. bó lẹ ṣe máa pè é. ó fi ọ̀pá kan lé lórí ó di àtàrí méje sí i ó mọ̀ pé adígbéni arìngìnìgìnì wọ́sà ìwọ ni wọ́n fẹ́ ọ̀pá ọ̀gìnìgìnì ti ọmọ ọlọ́mọ lórí ọ̀pá ọ̀gìnìgìnì kúrò ní lágbájá ọmọ tèmi lónìí ó tu àtàrí ẹ̀ sí ní a bá sọ gini yóò rọ̀ ni. Bàbá tí orí yẹn bá ń fọ́ orí yẹn ọ̀rọ̀ ni. yóò rọ̀ ni. ẹni tí inú bá ń rún kọ́. tí inú bá ń rún yẹn á fi eru ka ní dodo. kílẹ̀ fi ka. eru á fi ká dodo abúlé alẹ́ nu. ẹ fọ eru yìí ká ní dodo. dodo rẹ báyìí. a máa fẹ́ amẹ́lẹ́ ewé aláàmú oko èdè ló pọ̀ lọ yàsìn ọmọ kó tán wọ́n ní ọmọ ọlọ́rọ̀ lọ́wọ́ mú ọmọ ọlọ́rọ̀ lọ́wọ́ ọmọ kó tán lọ inú òwúrọ̀. Bàbá gbogbo nǹkan tó lọ ń dá ló ní mọ́ gbọ́rọ̀ gbogbo ẹ̀ ní mọ́ gbọ́rọ̀ kí wàá ní nǹkan tó fà á kí ni wọ́n ń pa àṣà wa gan kí ni ń pa àṣà wa run bàtà aláṣà kí ni ń pa àṣà wa run. ọ̀làjú ni kí ìbá irú àwọn kọ̀ọ̀kan tó lọ ń dá sí ìṣẹ̀ṣẹ̀ ò fẹ́ parẹ́ níbi ọ̀làjú ẹ̀sìn ìmọ̀le ìgbàgbọ́. ẹ̀sìn ìmọ̀le àti ìgbàgbọ́ ní ìdá nǹkan rú. ló parẹ́ ń parẹ́ láyé ìgbà tá a wà ní kékeré tóbìnrin bá dẹ́kun lẹ̀ kò sí dókítà. tóbìnrin bá fẹ́ bímọ. tó bá fẹ́ bímọ àwọn babaláwo ó lé aboyún kúrò níbẹ̀ babaláwo tó bá mọ irú gbólóhùn tí ń bẹ lẹ́nu tí mo fẹ́ sọ yìí ẹ̀yìn àgànná ni ó ti pe ọmọ tí ó fi sọ̀kalẹ̀ ní ilé. ẹ pe gbólóhùn wò nà. Bàbá ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ lára yín. Arígídí mọ ní àgbá. ẹ má bínú kò ní lè sí àǹfààní láti gbọ́ oríkì ìpọ̀nrí tí bàbá yìí ń kí dáadáa nítorí àṣìlò àwọn èèyàn ẹ kúkú mọ̀ pé èèyàn ọlágbára ọmọ òní tí ìtòbí ń gbà mí tẹ́lómi ọlọ́mọ fi pè é. ẹni lanu pé kò ló wọ òbò lanu ọmọ máa bọ̀ ayé ẹ̀fún ọmọ lẹ́gbọ̀ọ́ àti bí àti rẹ̀ ẹgbẹ́ fún ọmọ ni. sẹ́rù ẹ̀ wá wà lásìkò yìí. nígbà tí dókítà ti dé ọ̀làjú tó dé kò sẹ́ni tí ń gbẹ̀bí nínú ilé mọ́ ní tó fàánù ṣùgbọ́n láyé ìgbà náà kò sí dókítà ọ̀pọ̀lọpọ̀ ní ṣiṣẹ́ ìbí tí ń bá bẹ́rọ̀ ọ̀run nígbà àwọn awo tí wọ́n mọ̀ pọ̀n rí o oyún ò gbọ́dọ̀ gbọ́ pọ̀n rí tí mo sọ ohun oyún tọ́jú ọrẹ ò tí ì pé yóò bí gbọ́ náà. Bàbá ẹ tún ọ̀rọ̀ yẹn sọ. èmi ni mo lò fọ́lùmẹ̀ tẹ́ ẹ̀ bá gbọ́ nǹkan tí bàbá bá ń sọ ń bẹ̀ èmi ni mo lò fọ́lùmẹ̀ torí àṣìlò àwọn èèyàn.
ǹjẹ́ ṣe mọ̀ pé àwọn ìpọ̀nrí ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé etí ò gbọ́dọ̀ gbọ́ títí bá gbọ́ irú èèyàn bẹ́ẹ̀ lè mọ́ jì sáyé mọ́. mo lánàá ọmọ máa bọ̀ ayé àti ibi àtire kó máa bọ ẹ fún ọmọ lẹ́gbẹ̀ẹ́. obìnrin tó bá lóyún sínú. tó tọ tó sùn rẹ̀ pé ni wọ́n máa pè é fún. obìnrin tó sùn rẹ̀ bá tí ì pè nǹkan tó bá gbọ́. kò gbọ́dọ̀ gbọ́ oyún ó bàjẹ́ ńjọ́ náà. ẹ farabalẹ̀ báyìí gan kò gbọ́dọ̀ gbọ́. kò gbọ́dọ̀ gbọ́ o. ìparí oyún ni. ìpọ̀nrí oyún ni. bí ìbá ṣe fóbi tó gbé kúnlẹ̀ a gbọ́dọ̀ pé lásán. tóbi bá di pé ó fẹ́ di fíàdà ni wọ́n máa pè é. ẹni tí ó sì ní wọlé ẹ̀yìn àgàdá ní òtí máa sọ tóbi ó máa gbọ́. nígbà tí ó bá pè dé ẹgbẹ́ fún ọmọ àti bí àtìrí ẹgbọ́n lẹ̀. bàbá a jẹ́ wípé gbogbo àwọn nǹkan tá ì sọ yìí ó mú kí ṣẹ̀ṣe kó wuyì láyé àtijọ́. ó wuyì ní ìsìn náà ẹ wo ibi táyì ti ń wá ká. àwọn míín gbàṣẹ̀ ṣe gbọ́ ṣùgbọ́n tó wá bá fẹ́ bàṣẹ̀ ṣe jẹ́ ni ọ̀kánjú owó ẹlòmíì ò ní fẹ́ dun nǹkan tí ń ṣèyàn mọ́ kó tó lè gbé ogun àdágbà ọ̀kánjú à tó fẹ́ bàṣẹ̀ ṣe jẹ́. mo rí pé gbogbo nǹkan tá a mú lẹ́yìn náà mu kí ló dé gbogbo nǹkan tá a ti jẹ sára ti tó o. kò lè tó o. bíi ti bó o. ǹjẹ́ ọlọ́run bá tẹ aṣọ dọ̀la tó ní gbòògùn mọ́ mo sọ fún ọ lẹ́ẹ̀kan. ǹjẹ́ tọ́lọ́run bá ní asùn báyìí àfàdàdárọ̀ fọmọ ẹlòmíì ni. aṣẹ́fojú àwọn ètò gbogbo wọn ní kàwé o. gbogbo wọn ní kàwé ṣùgbọ́n ṣe àfẹ́kórun. Ìlọrin lélẹ́yìí wà títí ṣe tiẹ̀ èyí tí ń gbá mi lóhùn Ọ̀fà ló wà. títí ṣiṣẹ́ tiẹ̀ ìtẹ́ tó gbé wà lóde fún ọ sọ́dọ̀. bẹ́ẹ̀ ni kẹ́lẹ́ bá ẹ̀yin ò lè dá sí. ò lè dá sí. bàbá ò lè dá sí iṣẹ́ yẹn ti pọ̀ ju bàbá lọ. iṣẹ́ yẹn ti pọ̀ ju lọ. àwọn yóò máa bá mi ṣe. mo rí pé nígbàgbọ́ nínú ètùtù dáadáa kí ló dé. ọ ṣeun ètùtù náà fi dá ayé àgbọ́sódì ni gbogbo àti sọ pé dìbò ó dà nínú bíbélì ṣe bẹ́ẹ̀ bọ́ sísun ni wọ́n rú nígbà tí ẹ ń dààmú tí wọ́n pa ọ̀dọ́ àgùntàn tí wọ́n paná sí tó tọ́jú lọ sánmọ̀ ní tí bẹ́ẹ̀nu bíbélì náà làwa náà ń tọ̀ yìí ẹ̀jẹ̀ la dàálẹ̀ gbogbo tí ìjà burúkú fẹ́ ṣẹlẹ̀ sí ẹni tó lè tutù kò ní ṣẹlẹ̀ sí mọ́ o ẹ̀jẹ̀ tí a bá fà lára rẹ̀ wọ́n dá padà bẹ̀ gbogbo ẹni a bá jẹ ẹran fún nípa ọlọ́ọ̀dì ó dá àdúrà rẹ̀ gbà mí. òun náà sọ pé ẹ̀jẹ̀ balẹ̀ gbogbo ibi pátápátá ó ti dire. ó yẹ kó dire ẹ wo iye dábàá tí ó mọ sá ajá ń bá ahọ́ jẹ bá bó ṣe wà. ní àwọn ẹ̀jẹ̀ tó wà lẹ́yìn. tàná nì ní apá kọ̀ọ̀kan sínú. ẹ wá sọ̀rọ̀ kan ẹ ní ètùtù ẹ lọ lágbára ju ògùn ṣíṣe lọ. oògùn láṣẹ kò lè rìn délùú èbó ètùtù yóò dọ̀hùn pẹ̀lú ògùn ọlọ́run. ẹ bá ti dáko ẹ̀ sí. tí a bá dáko rẹ sí tí wọ́n gbà afẹ́fẹ́ ní òbá bẹ̀ afẹ́fẹ́ ní òbá bíbẹ̀ nítorí a sì náwó rẹ sí ọlọ́ọ̀dì ó dáa ṣé àti nígbàgbọ́ àti onímọ̀lẹ́ fún fáyà fún ọlọ́run ní gbogbo wa ń lò àti babaláwo tọ́lọ̀ bá ti ní kó máa rí bẹ́ẹ̀ nù làá fẹ́ rí bá ọlọ́run. mo ní báyìí nígbàgbọ́ gidi ní ọlọ́run. ọlọ́run lọ́ba tí lè ṣe ohun gbogbo nígbà tí a ní kò sóògùn ewé oríjì láàgbé òwú akẹsẹ láàgbé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń jáwé rẹ látòkèèrè ṣé ìyá mi ló dá oríjì mi ọlọ́run ló dá gbogbo ewé tọ́lọ́run dá ó fi kí a ní mẹ́ríkà ní ìtàlù tó ọ̀tọ̀ọ̀tọ̀ ni. gbogbo ewé tọ́lọ́run fi kẹ́ ni. ó fi kẹ́ wa ni ó fi kí a ní. ẹ wò ó tí ò bá sí oògùn adìẹ òye látàbá fún un adìẹ òwò adìẹ lórí ẹyin ló máa fi ọlọ́run ọba ẹyin òróró ń bẹ lọ́nà òtí yọ ẹ̀yẹ tó wà lára rẹ̀ ìhùhù ibẹ̀ ní òtí yọ ẹran bẹ ní òtí yọ eegun bẹ ní òtí yọ ẹ̀jẹ̀ bẹ ní òtí yọ yóò sì pa ọmọ yóò dọ̀ ọmọ yóò di nǹkan tá a tó wá ń rà tá a mú pa á. ṣé kò yẹ kéèyàn ronú pé aláàlúpà ìdá lọ́lọ́run nígbà tí bá ní bẹ ọlọ́run ọmọ ó máa dá lóhùn tọmọ bá ti ń dún sí eṣe yóò máa sọ àgógó sí yóò máa fà á yọ. àṣẹ ọlọ́run ni gbogbo tá à ń ṣe láyé àṣẹ tọlọ́ọ̀ba ni kò sí nǹkan tí ò ní pọ̀n rí o. kò sí nǹkan tí ò ní pọ̀n rí.
lẹ́jẹ̀ bá ń dà lára èèyàn yá tó fara pa. Tó bá yẹ tó mọ ọkọ rẹ̀ mọ̀ pé ajírọ tútù ọmọ Ògún. Ajírọ tútù ọmọ Ògún. Ajírọ dà ọmọ òtòrò ẹ̀fọ̀n. Ajírọ agada rẹ bélébélébélé. Tajú agada rẹ mọ̀. Ẹnìkan sá omi lọ́gbẹ́ kó ṣe pọ̀n. Àìsálẹ̀ lọ́gbẹ́ kó sì jẹ àtomi àtẹ̀jẹ̀ kọ́ dúró bá yóò dúró ni. Pẹ̀lú àṣẹ Ọlọ́run yóò dúró ni. Ṣé ẹ ti dẹ́ wò rí? Tó pọ̀. Mo tẹ̀sẹ̀ ń béèrè lọ́wọ́ bàbá tó ti lé 90 years pé sọ ti dẹ́ wò rí. Amúrun wọ́n mú ẹnìkan sáá. Kí ni ẹ̀jẹ̀ tó máa ń dà nímú yẹn? Wọ́n gbé lọ dókítà wọ́n ṣe dókítà mọ́ báyìí o. Ìbá dàlú ìyá rẹ bá gbé wá dọ̀ mí. Ní ti ẹ̀dá kí ni ìwò lónìí bá pé agbárí rẹ̀. Olú òjò kan. Mo tọ́gbọ̀n ṣẹ́jú tẹ́jẹ́ ò dààmú. Àlú òdì kejì nìyí ìrẹ́ nìyí mo tún wá sí. Ìgbà tí ń wo lé wọn lọ́kànkan mo padà ẹ̀jẹ̀ ń kàn mú rẹ mọ́dọ̀ ni. Kọ̀ọ̀kan mú rẹ̀ mọ́dọ̀ ni. Àwọn wá ń bá mi nínú ilé tí a bá bímọ ní maternity. Tẹ́jẹ̀ ò bá dá. Àwọn ọkọ òbí ó wà bá mi sì kún ọtún kọ́. Wọ́n lọ sí yóò sì dúró. Kì í ṣe rọ́ọ̀nì. Ẹ̀gbọ́n kan rí rẹ ni. Nígbà wo lèyàn lè sá omi lọ́gbẹ́ tí ó wà ṣẹ̀fọ́n? Àwọn ò ní sálẹ̀ lọ́gbẹ́ kó sì jẹ. Ará àjọ ń wá ìtàn pípọ̀. Mo gbé sára fún ọ lóde ọ̀run. Èmi náà gbé sára fún yín. Èmi máa ń ronú pé bóun ni a ṣe mọ gbogbo nǹkan wọn. Àwọn kan sì ní kò sí oògùn. Nígbà tí làákàrè wọn dorí kodò. Nígbà tí ò sí dókítà ṣé bí nǹkan ní gbẹ̀bí. Bẹ́ẹ̀ni. Oríṣiríṣi nǹkan ni wọ́n máa ń ṣe nígbà náà. Oògùn mi bẹ tẹ́ ẹ bá ti ṣe. Lọ́pọ̀lọ́ bá lédè lọ tẹ́ ẹ bá pọ̀pọ̀ lọ. Ẹ pè jò lọ́tọ̀. Ẹ fi àtàrí sọ́pọ̀ lọ. Ẹ ju ẹ̀kọ́ nǹkan sí. Ejò tẹ́ ẹ pa ẹ fi àtàrí sí ẹ ju ẹ̀kọ́ nǹkan sí. Tó bá di pómi bá dẹ́kunlẹ̀ tí ò sí ẹni tí ó gbẹ̀bí fún. Ẹ mọ̀ pé ń rajú pàlà. Ẹ wá mú ọ̀pọ̀lọ́ ọ̀hún lẹ́kọ̀ọ́ ìfọ̀kọ̀ fún. Yóò gbòmù. Ẹ wá mú ejò. Ẹ wá ìfọ̀kọ̀. Ẹ wá sọ ọ̀pọ̀lọ́ ejò ń bọ̀. Ọ̀pọ̀lọ́ tẹ́ ní ejò ń bọ̀. Ejò ò gbọdọ̀ bá ọ̀pọ̀lọ́ tó kọ́ mu kí èjì mọ̀. Kábíyèsí Elédùmarè. Nígbà ayé dókítà ti dé kò sẹ́ni ń ṣerú rẹ̀ mọ́. Àti ò sí dókítà gbé ẹni á máa ṣe é lé. Àwọn bàbá wa máa ṣe é lé. Tó tí àwọn bá soyún ànítọ̀ níbi tẹ́wọ̀n fi sí ni o. Àìmọ̀ ò lè bímọ tó bá sí lóko. Ntẹ́lò ni. Nígbà wà ń kékèké. Bẹ́ẹ̀ ni ó sì rí lóòótọ́. Tó bá ti lo tọ̀pọ̀ lọ́hùn. Tí wọ́n bá ti ní ọ̀pọ̀lọ́ ejò ń bọ̀. Ó tẹ́jò tẹ́ lò fún kò gbọdọ̀ bọ́mọ nú. Tí ó fi bímọ. Ó gbọdọ̀ bára wọn tọ́mọ ìjáde. Gbogbo nǹkan báwọn nàrà àjọ máa ṣe. Ní ìsìn nígbà ayé ti dáyé dókítà. Kò sí dáa ṣe mọ́. Àmọ́ èyí tí wọ́n lé iṣẹ́ àní ìsìn ni pé tọ́mọ bá dẹ̀ nínú obìnrin. Tí wọ́n bá ṣe àní ọmọ jòkó ó ṣe kan ọ̀dọ̀ wa náà lè sí. Bí wọ́n bá ti sọ fún bàbá ọmọ yóò mọ̀ wá dọ̀ wá pé nǹkan báyìí ló mọ̀ ṣẹlẹ̀. Ó sì pé àbèjì ó lè jáwé rẹ̀ kó gúnṣẹ́ fún ọ kó fún ọ. Àwọn lọ jáwé ń tiwọn wọ́n ti lè wí ẹ̀. Yóò gúnṣẹ́ fún ọ. Wọ́n sì wọ́n ó bímọ. Ó bímọ wọ́n tẹ̀lé mọ́ bí dókítà. Ọ̀kan tó ṣiṣẹ́ fún láìpẹ́ ń lọ sí ìpètù lọ́dọ̀ dókítà. Ìyàwó bàbá náà sọ. Ó sì bímọ sákùnrin. Àkùnrin lójú ọ̀nà ló bímọ sí kò dé dókítà tó yẹ bímọ. Màmá sẹ́ ń gbọ́rọ̀ yín tán sọ. Ọ̀rọ̀ yín bàbá ń sọ. Kò rí dókítà tó fi bímọ. Kò débẹ̀. Ọmọ tẹ̀ ń bá ṣeré nǹkan. Ọmọ ìyàwó Táyé tẹ̀ ń bá ṣeré. Wọ́n lọ́mọ jòkó sí inú. Níjọ́ tí ò bímọ ìdí kànga ń lé wa lókè ló bímọ sí. Kò dọ́ sí bíkì bímọ. Èyí tí ó jòkó yìí ló gbẹ̀bí fún. Lọ́ba tán. Bàbá ọkọ ló sì jẹ́ ó lé ọmọ mú ó ní kó máa gbé. Mo ṣe bí àtibítì àtiré ni. Ó bímọ kò sẹ́nì kankan bẹ̀. Ní wọ́n á pè apá wọn bímọ. Ní ẹni tí a ló jòkó sínú. Ewé ń bẹ. Bàbá kí lèyàn lè ṣe táyé òfin ni mo rí yàn mọ́. Tẹ́yẹ̀ òfin ni máa rí yàn. Bẹ́ẹ̀ ni téèyàn fi dọ̀rẹ́ wọn. Ntàṣe náà lẹ ti ṣe. Ntàṣe náà láti ṣe òun. Ẹ má sọ mọ́. Ìpọ́nrí ayé lọ lò. Ìpọ́nrí ayé. Bàbá téèyàn fi dọ̀rẹ́ wọn nu. Téèyàn bá ń nà ọ báyìí. Ó nà ọmọ wọn ni. Ọlọ́run ó tiẹ̀ nínà. Kò sí tó lè ṣe báwọn. Ọlọ́mọ àgbàlagbà ni ó. Òjò mọ̀ ẹ̀yà àgbọ̀n lòdì bí. Ifá wọn níyàwó rẹ̀ ń rọbí. Ó ní yóò bímọ. Kúrú lè wúṣẹ́ ilẹ̀ nílànà bẹ́ẹ̀ kò lówọ̀. Òjò lánàá ọmọ mọ̀ bọ̀.